Ẹ káàbọ̀ sí ìṣẹ̀lẹ̀ kàyéfì TV. Aha! Actress Dupe Jaiyesimi ti fún àbúrò rẹ̀ Tope Jaiyesimi lésì o, ẹ gbọ́. Thank you so much. Ìwọ náà ti sọ̀rọ̀ ò ní sọ̀rọ̀ tán. Èmi ò like social media. Ó dẹ̀ tún ti sọ ní ó tásìkò náà ni. If you don't pour your mind, ó ṣeé ṣe kó dá nǹkan míì sí ẹ lára. Níbi tí mo dé dúró yìí at 64, ohun tí mo bá sọ mi ò kó jẹ o. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ ni mo sọ yẹn. And whoever tí ìbá máa rojọ́ kiri tọ̀ ó yọ lọ́hùn. Àṣàkẹ́lẹ̀ mi o, wọ́n ti gé mi létí lọ. Ẹni tó ralẹ̀ lọ́wọ́ wọn, ó sọ ẹni tó talẹ̀ fóun tó bá fẹ́ ṣe findings. Èmi ò ráyè ẹjọ́. Sàárẹ̀ ẹjọ́ sí mi. Kò káyé. Àwọn náà mọ̀. Ọlọ́run ti jẹ́ kí n rí ibi tó gun ayé mi tí wọ́n wá báyìí. Mi ò gbé pátá fọ́ ìfúnyàn. Wọn ò bá mi fọṣọ rí. Mo ní ìyá tó ń fọṣọ mi ń gbà yẹn. Ó ń dùn mí pé girama mi ti kú. Ohun tí girama ń sọ ń gbà yẹn nìyẹn pé mo ti bà wọ́n jẹ́ jù, mo ti ṣe jù ntọ́ bá fẹ́ náà jẹ. Ǹbẹ́ gbọ́ tó ní mo máa ń ṣe fàlà, mo ń ṣe fòlò. Ntọ́ fẹ́ náà jẹ. At times téèyàn bá fẹ́ búyàn á fara bù sí i. So kò kàn mí rárá. So ẹ fọ̀rọ̀ lẹ̀ jàre. Ṣé bóun ló mọ̀ tán? Ẹ kó máa pa lọ. Ntọ́ bá wù wọ́n ni, ohun tó bá wù ẹlẹ́nu wọn ni kó fẹnu ẹ̀ sọ. Iṣẹ́ ìyá mi mo dúpẹ́ o. Ó ṣe gan-an. Ẹ káàsán everyone. Ọ̀rọ̀ lórí trending topic tó ń lọ lọ́wọ́ ni mo fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. And it's about sister Dupe Jaiyesimi, or kí n pè wọ́n ní Mommy Dupe Jaiyesimi, because wọ́n old enough to be my mother. Yes. Lórí mátà wọn yẹn, mo rí tí àwọn àbúrò wọn tí wọ́n jáde, especially ìkan nínú àwọn àbúrò wọn tó ń jẹ́ Tope, tó lóun jẹ́ Tope Jaiyesimi, tó wá sọ̀rọ̀ nípa against ọ̀rọ̀ tí interview tí wọ́n grant pẹ̀lú Biola Adebayo. Àbúrò wọn yẹn sọ a lot of ọ̀rọ̀ nípa family issue wọn, nǹkan tó ń go on, like ẹni yẹn wá go against gbogbo nǹkan tí wọ́n sọ. So nǹkan tí wọ́n fẹ́ sọ nípa mátà yìí ni wípé sister Tope Jaiyesimi, honestly, to be honest to God, if I'm gonna be frank with you here, pé mo fẹ́ bá yín sòótọ́ ọ̀rọ̀. Nǹkan tẹ́ wá ṣe ní online yẹn, to me, I think it's of no use. Honestly, it doesn't really worth it, because kò kí ṣe sister yín nìkan ló máa kọ́kọ́ grant interview lórí social media. So tí èèyàn bá grant interview, and especially orí platform tí wọ́n lọ tó ti lọ grant interview lọ́dọ̀ Biola Adebayo, everyone ló mọ̀ pé nǹkan tí Biola Adebayo máa ń ṣe ni wípé àwọn èèyàn tó bá wá sórí program ẹ̀ kó sọ pé kí wọ́n sọ experience wọn nípa life, nǹkan tí wọ́n ti go through nípa life, kí wọ́n share ẹ̀. And mo feel pé nǹkan tó béèrè lọ́wọ́ wọn nìyẹn. Then wọ́n share experience wọn nípa life, of which tèmi ò dẹ̀ rí nǹkan tó bad nínú nǹkan tí wọ́n sọ. Àwọn nǹkan tó bad lè wà ń bẹ as per pé bóyá ẹ̀yin family ẹ lè fi pé bóyá wọ́n sọ àwọn nǹkan kan tí ó wrong. Èmi feel pé yẹ kẹ́ settle yín amicably nínú family yẹn ni. Kò kí ń ṣe pé kẹ́yìn náà tó wá jáde kẹ́ wá máa sọ̀rọ̀ sí wọn. Honestly, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí wọn, especially ọ̀rọ̀ tẹ́ fi bú wọn pé àgàn ni wọ́n, it is very wrong. Everybody tó lọ́mọ láyé, Ọlọ́run ló ń ṣọmọ. Kò sẹ́ni tó gbé ọmọ wá látọ̀run fún rẹ̀. Ọlọ́run ló ń ṣọmọ. So kò yẹ kẹ́ bú wọn pé àgàn ni wọ́n. Kò yẹ kí anybody, kò wọ́ọ̀tẹ̀ kéèyàn bú anybody pé àgàn ni. Ẹ bá farabalẹ̀ kẹ́ jẹ́ káwọn family kí wọ́n settle matter yẹn tó bá ti di pé àwọn sọ nǹkan tó bá yín wí. Èmi dẹ̀ farabalẹ̀, mo wo show yẹn from the beginning till the end. Mi ò rí ibi tí wọ́n ti dárúkọ Tope Jaiyesimi níbẹ̀. Though wọ́n mention àwọn àbúrò wọn, pé àwọn àbúrò àwọn kan tó gbé lọ́dọ̀ àwọn táwọn take care, pé wọ́n reciprocate, pé káwọn náà kí wọ́n ṣe dáadáa padà sí àwọn. Nǹkan tí mo gbọ́ tí wọ́n sọ nìyẹn. Mi ò rí ibi tí wọ́n ti gbé dárúkọ pé Tope Jaiyesimi pé kán dárúkọ any one of you guys. Ẹ kò dẹ̀ kí ṣẹ́yìn nìkan làbúrò wọn.
so tẹ́ bá kọ̀ tẹ́ wá sọ pé okay o ọ̀rọ̀ tí wọ́n lò yẹn wọ́n bá gbogbo yín wí family ilé ẹ̀kẹ́ ti set okay ẹ̀kẹ́ tún wá síta kẹ́ wá sọ̀rọ̀ because bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀ yẹn ó wrong ẹ tún wá bú wọn ẹ pè wọn lágàn yẹn ọgán ló pè mí bẹ́ẹ̀ because mi like kéèyàn máa pèèyàn lágàn it is very very wrong èèyàn tó bá ti wojú Ọlọ́run fọmọ rí á mọ̀ pé kò easy kò obìnrin kankan ò tọ́ láti pè ní àgàn obìnrin kankan ò tọ́ láti pè lágàn téèyàn bá tẹ̀ máa tún sọ pé òkè àgàn lèèyàn maybe because mo rántí pé èèyàn kan sọ fún mi rí lọ́jọ́ kan wípé okay tó bá fẹ́ pé someone is barren how can they say this person is barren how can you say it in Yoruba so àgàn náà ni wọ́n máa pè but téèyàn bá tẹ̀ fẹ́ tọ́ka sí pé ẹni àgàn ni maybe you are saying something tẹ́ fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé bóyá ẹni yóò bímọ lè fi sọ pé àgàn ni kò tíì bímọ ọ̀nà téèyàn fi lè lò nìyẹn kò ṣe pé kẹ́ lò lọ́nà tẹ́ fi máa fi bú ẹni yẹn pé àgàn ni kò bímọ ó ṣe máa bímọ ó ṣe máa ṣe kí nǹkan náà kò dáa tẹ́ bá lè wá sórí social media kẹ́ wá apologize kó social media lẹ ti wá sọ gbogbo nǹkan tẹ́ sọ ẹ disgrace sister yín sọ lot of things lẹ sọ tẹ́ bá lè apologize níbẹ̀ ó máa dáa so that everybody will just forget about the whole thing ẹ dẹ̀ máa lè move on pẹ̀lú life yín then àwọn family yín náà wọ́n á lè settle amicably láàrin yín bóyá ó ní nǹkan tí sister yín náà ti sọ tó dùn yín àwọn náà wọ́n á apologize then ìrẹ́pọ̀ máa padà wà nínú family yín ẹ jọ̀ọ́ nǹkan tẹ́mi kò fẹ́ sọ nìyẹn ẹ jọ̀ọ́ I want you to make peace within your family member and I also want you to come out and at least try to apologize to the public because show tẹ́ ṣe yìí public lẹ ṣe sí and àwọn ẹ̀gbọ́n yín tó kù tẹ́ ń pè gan lórí phone kò sẹ́ni tó rí face wọn ẹ̀yin nìkan ni wọ́n rí face yín and anywhere tẹ́ bá lọ táwọn èèyàn bá rí àwọn èèyàn máa fojú burúkú wò yín pé àbúrò tó wá ń sọ̀rọ̀ tí ò dáa nípa ẹ̀gbọ́n ẹ̀ lélẹ́yìí no matter what ẹ̀gbọ́n yín ni wọ́n sì jẹ́ please I want you to make peace in your family mi ò sọ pé kò sí wọ́n ṣe all right mi ò dẹ̀ sọ pé all wrong but what I'm just trying to say is pé ẹ̀gbọ́n yín grant interview ni and the interview is all about sharing experience you know pé kí wọ́n share experience nǹkan tí wọ́n ti pass through in life and I think that was the reason for her to say everything that she said on that show so tó bá bí yín nínú ẹ̀yin náà ẹ má bínú and ọ̀rọ̀ tẹ́sán yẹn ti pọ̀ jù please just try to make peace and apologize to her within yourselves and to the public so nǹkan tí mo ní pé kí wá sọ nìyẹn so thank you very much God bless you love you all bye.